ayé àkàmọ́ra wọ́n fẹ́ sọ mí dà kí ṣe dà àná pẹ́lọpẹ́ kámẹ́rà àbá má mọ̀ pẹ́yìn náà wá mo lè dáfẹ́ má sọ bẹ́ẹ̀ mọ̀ bọ́ọ̀rẹ́ òkè jẹ̀ṣẹ́ ọ̀rẹ́ má jẹ̀ṣẹ́ ọ̀rẹ́ má gbọ́nṣẹ́ ọ̀rẹ́. Indomie go make sense Wa ṣé wèé ṣe ni ṣé ó wọlé ẹ. ó mọ mẹmẹ ní a. ó mọ mẹmẹ mi. ó mọ mẹmẹ. Àlàyé kúrò jọ ó mọ mẹmẹ. mi ṣe wòye kúrò. Ẹbí báyìí ló wà. Kí ló máa ń ṣe ẹ́? Orí ẹ̀kọ́ máa ń sáré mọ̀ ọ̀gbọ́n. Mo ti wá ẹ̀fọ́ rẹ̀ gbogbo à. Kò ṣe mọ́ àwọn kí gbogbo ẹ̀ down. Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló lè tẹ̀mú ayé ìgbòrè ẹ̀ mọ́? Dìdìrín ẹ̀fọ́ ni gbọ́wọ́ ẹ̀fọ́ ni òun rẹ̀ Ẹ bá mọ mẹmẹ ẹ bá mọ mẹmẹ ẹ bá mọ mẹmẹ tí ọ̀rẹ́ mi fi sí tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó tí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó tí ọ̀rẹ́ mi fi sí jọ tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó tí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó tó bá ṣọ̀fún ẹ̀fọ́ gbàgbà.